in times of universal deceit, telling the truth becomes a revolutionary act. The president has rolled out a clear plan, but our problem is executing them. From the corridors of power to the streets of Iroyin land, from Nigeria to the rest of the world, we bring you panel reportage from local stories to national and international news at the frontier of truth and at the heart of the people. This is your Frontier 102.9 FM News. This is the news at 5 on your Frontier 102.9 FM. I am TEMITOPE BABARINDE. Here are the top stories. Ogun IFAD distributes agricultural inputs to 2,740 cassava farmers. Tinubu signs executive order to regulate virtual assets, set up Digital Economic Council. Uganda school bus crash kills 20 children, 1 adult. The news shortly. The Ogun State government, in partnership with the International Fund for Agricultural Development (IFAD), has today distributed agricultural input to 2,740 cassava farmers. The distribution was carried out under the Special Agro-Industrial Processing Zones of the Federal Ministry of Agriculture and Food Security, aimed to boost food security and farmers' incomes. Speaking at the ceremony in Abeokuta, the Commissioner for Agriculture and Food Security, Mr. Bolu Owotomo, described the intervention as a strategic investment in the state's agricultural future. Owotomo said that the initiative was aimed at strengthening food security, improve farmers' incomes, and promote climate-smart agriculture across the state, appealing to the beneficiaries to utilize the input judiciously to boost food production and ensure food security in the state. The federal government says it is intensifying efforts to promote free movement across Africa to boost trade, investment, and African Continental Free Trade Area implementation. The Ministry of Industry, Trade and Investment, Dr. Jumoke Oduwole, said this today in Abuja during an interview with newsmen. Oduwole, while speaking on the outcome of the Biafra Africa 2026 Forum, held recently in Togo, noted that Nigeria had inaugurated the Nigeria-Uganda Air Cargo Corridor to improve exports to East Africa. According to her, the initiative is aimed at reducing cargo costs and improve access for exporters, particularly SMEs and women-owned businesses. Bauchi State Governor Bala Mohammed has approved the minor cabinet reshuffle, with 3 commissioners leaving the State Executive Council, and submitted the names of their proposed replacements to the Bauchi State House of Assembly for screening and confirmation. The Governor's Special Advisor on Media and Publicity, Mukhtar Gidado, announced the development in a statement released today. According to the statement, the Commissioner for Commerce, Industry and Investment, Mohammed Salis Gamawa, and the immediate past Commissioner for Education, Dr. Lawal Remin Zayam, who was later redeployed to the Ministry of Power, Science and Technology, have been relieved of their appointments. The Governor also accepted the resignation of the former Commissioner for Rural Development and Special Duties, Farouk Mustafa. Kogi State Governor Usman Ododo has received the school principal, a National Examination Council official, and 2 students rescued after they were abducted during an attack on a school in Olowa Dekina local government area. The victims were received at the government house in Lokoja, where the governor was joined by heads of security agencies in the state. Governor Ododo commended the joint security team for the successful rescue and assured residents that efforts would continue until those responsible are arrested and brought to justice. He further commended President Bola Tinubu and the security agencies for the successful operation, reiterating that Kogi State will never be a safe haven for criminal elements. You're still listening to News at 5 on Yewa Frontier 102.9 FM. Still to come. Uganda school bus crash kills 20 children, 1 adult. Please join us again.
Knowledge is power. Education is a good foundation. And when you need it on the go, then listen on Radio Garden 102.9 FM. Catch the updates on our social media platforms, Facebook, Instagram, TikTok, and also on YouTube. You are Frontier 102.9 FM, keeping you connected. Welcome back. You're still listening to News at 5 on Yewa Frontier 102.9 FM. To stay connected with us beyond the airwaves, kindly follow us on Facebook, Yewa Frontier 102.9 FM. On Instagram, YouTube, TikTok, and X at Yewa Frontier FM. You can also listen to us from anywhere in the world via Radio Garden. To report any newsworthy incident in your area, send a message or call 0911 000140. And now, the rest of the news. President Bola Ahmed Tinubu has signed the Presidential Executive Order on Virtual Assets Coordination 2026, establishing a new interagency framework to harmonize the regulation of virtual assets. According to a statement issued today by the President's Special Advisor on Information and Strategy, Bayo Ononuga, the order was signed pursuant to Section 5 of the 1999 Constitution. The executive order, which takes immediate effect, is aimed at protecting citizens from fraud, combat money laundering, terrorism, financing, and improve revenue collection. The order also creates a virtual assets office as the operational arm of the council, with its secretariat domiciled at the Central Bank of Nigeria. An energy consultant, Daniel Kunle, has described the Dangote refinery as a major stabilizing force for Nigeria's foreign exchange market and energy security, arguing that the refinery has cautioned the impact of forced subsidy removal and reduced pressure on the country's foreign reserves. Speaking during the national television interview, Kunle said the federal government's Naira for crude policy has not delivered its intended impact because the volume of crude allocated to the refinery has consistently fallen below agreed levels. He explained that although the refinery was reportedly allocated about 385,000 barrels of crude oil per day under the arrangement, actual deliveries have often been significantly low, forcing the company to source additional crude in dollars from other suppliers. Where is the 385,000 barrels? Some days Dangote refinery does not even get 80,000 barrels, 10%. Some days 100,000 barrels. The energy expert, however, commended President Bola Tinubu's economic reforms, particularly the removal of fuel subsidy and exchange rate unification, but argued that the refinery prevented the country from descending into widespread economic disruption. I'm always encouraging President Tinubu for stabilizing the exchange rate and unifying it, and also for removing subsidy. But subsidy removal will have collapsed this country in riot and chaos if Dangote refinery did not kick in at that time. Responding to concerns over the slow reduction in petrol prices despite declining global crude oil prices, Kole attributed the situation to inventory cycles and pricing dynamics. The federal government has filed a 10-count charge against 3 men over the kidnap of pupils and teachers from a school in Oyo local government area of Oyo State. The defendants Abdulrazak Umar, Yunusa Musa, and Shamsu Adamu Sani are accused of terrorism, kidnapping, concealment, incitement, and illegal mining. The charges were filed before the Federal High Court in Abuja today. For the foreign and sport news, Kike Lomofatu Ashe is standing by. Good evening. Now from the foreign scene, police have today said a bus full of school children returning from a trip veered off the road in Uganda, killing 20 children and 1 adult.
According to preliminary findings, investigation by the police, the boss was returning from a school trip to CP Falls in Kapoa district when they veered off the road. Police said in a statement on X that the driver reportedly lost control of the vehicle, which veered off the road, struck a large stone along the roadside and overturned. Fatal bus accidents are relatively common in Uganda. In October, 2 buses collided on a major highway, killing at least 46 people. A 2024 report also said there were 4,434 fatal collisions and 5,144 deaths that year. In our sports news, Nigeria's mixed martial arts MMA champion Kamaru Usman is set to take off South African's Dricos Stilnox in a major contest on Sunday. The highly anticipated middleweight main event comes up at the Ultimate Fighting Championship UFC Fight Night in Oklahoma City, Oklahoma, USA. It will be brought live to viewers in Nigeria and the rest of the continent in English, Pidgin, and Afrikaans. Still on the sports news, Nigerians on the 20 women's national team, the Falconets, have commenced camping in Abuja ahead of the 2026 FIFA on the 20 Women's World Cup, scheduled to hold in Poland from September 5 to September 27. The Director of Media and Communication of the Nigerian Football Federation, NFF, Ademola Olajorin, disclosed this in a statement issued in Abuja. According to the statement, head of coach Moses Aduko has invited 28 players to camp, with 16 already in as preparation gather momentum for the tournament. The remaining invited players are expected to report in the coming days. Falconets have been joined in Group F for the Poland 2026 tournament alongside Spain, China, PR, and Paraguay. And that's the story for the sport and foreign news. My name is Kikelomo Fatwa. Over to you, TEMITOPE BABARINDE. Alright, thank you so much, Kikelomo, for that sport and foreign news. With the sports stories, we end today's edition of News at 5 at Yewa Frontier 102.9 FM. But before we go, a reminder of our top stories. The Ogun government, in partnership with the International Money Fund for Agricultural Development, IFAD, has today distributed agricultural input to 2,740 cassava farmers. We told you that President Bola Ahmed Tinubu has signed the Presidential Executive Order on Virtual Assets Coordination 2026, establishing a new interagency framework to harmonize the regulation of virtual assets. We also told you in the foreign scene that police yesterday said a bus full of school children returning from a trip veered off the road in Uganda, killing 20 children and 1 adult. And that's the news at 5 on Yewa Frontier 102.9 FM, as edited by Oluwaseun Alex Oni. My name is TEMITOPE BABARINDE. Thanks for listening and good evening. Don't wait. Don't stop. Keep moving. We're with you all the way. This is 102.9 Yewa Frontier FM, Ilaro, your voice. A kì í wí fún onígẹ̀gẹ̀ kó gbẹ́tọ̀ fún ẹ̀mí. Bó bá jẹ́ torin, bó jẹ́ tìlù, àṣà, ọ̀rọ̀ òṣèlú láì fi gbákanbọ̀ kan nú. Àwa la ní Yewa Frontier FM 102.9 ó ti gbéra tán. Ẹ̀sìn funfun ti gbapò kínní ná. Ìlarò nípínlẹ̀ Ògùn la fi kalẹ̀ sí. Ẹ máa gbọ́ lọ. Àkọ́tún ìròyìn rèé láti lè ṣe rédíò Yewa Frontier 102.9 FM. Mọ̀kìyìn ẹ̀kú ọ̀lẹ́ ẹ̀sìnkú dédé àsìkò yìí àkójọpọ̀ ìròyìn rèé láti iléeṣẹ́ rédíò Yewa Frontier 102.9 FM. Olúwaṣeun Ọlájọrin lórúkọ mi. Ṣáájú ẹgbọ́n kókó tí ń bẹ nínú ìròyìn náà.
ìjọba ìpínlẹ̀ Ògùn àti àjọ IFAD bẹ̀rẹ̀ pínpín àwọn ohun èlò fún ètò ọ̀gbìn fáwọn àgbẹ̀ ọlọ́gbìn gbàgùdá tó nǹka wọn tó 2,250. Ààrẹ Bọ́lá Tinubu buwọ́lu ìwé àṣẹ lórí àgbékalẹ̀ ọ́fíìsì tí ó máa mójútó àwọn dúkìá tí wọ́n bá ti gbẹ́sẹ̀ lé pàápàá jùlọ láti lè mú ìdúgógọ́dé bá ọ̀nà tí wọ́n máa gbà máa pa owó wọlé lábẹ́nú nílànà ti ìgbàlódé. Nílẹ̀ òkèrè ọkọ̀ iléèwé kan lórílẹ̀‐èdè Uganda ló ti ṣe kòǹgẹ́ ìjàmbá tí wọ́n sì rán àwọn 20 akẹ́kọ̀ọ́ lọ sọ́run àrèmabọ̀ àti àgbàlagbà kan. Ìròyìn náà rèé lọ́rìn kìnìún ìjọba ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àjọṣepọ̀ àjọ kan tí mójútó àgbékalẹ̀ owó fún ìdàgbàsókè ètò ọ̀gbìn lágbàáyé èèyàn ní àjọ IFAD ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò pínpín àwọn ohun ètò ọ̀gbìn fún àwọn ọlọ́gbìn gbàgùdá tá a mọ̀ sí ẹ̀gẹ́ tí àpapọ̀ òǹkà wọn jẹ́ 2,000 2,740. Ètò pínpín ọ̀hún òun náà ni ó ti wáyé lábẹ́ ètò kan léyìí tí a pè ní Special Agro-Industrial Processing Zone SAPS tí wọ́n gbé kalẹ̀ lábẹ́ ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ tí mójútó ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ààbò lórí ìpèsè oúnjẹ lójúnà àti lè mú ìmúgbòròdé bá ààbò ìpèsè oúnjẹ àti èrè rẹpẹtẹ tí àwọn àgbẹ̀ tí wọ́n yóò máa ní lásìkò tí ń tàkó ọ̀rọ̀ sọ níbi ètò ọ̀hún tí wọ́n gbé kalẹ̀ nílùú Abẹ́òkúta lónìí. Kọmíṣánná fọ́rọ̀ ètò ọ̀gbìn àti ìpèsè oúnjẹ ní ìpínlẹ̀ Ògùn ọ̀gbẹ́ni Bólú Owótọ́mọ òun náà ni ó ṣe àpèjúwe ètò ọ̀hún gẹ́gẹ́ bí àgbékalẹ̀ ọ̀nà ìdásílẹ̀ tọgbà àtinúdá fún ti ẹ̀ka àti ọjọ́ ọ̀la ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Ògùn. Owótọ́mọ ó ti wá sọ pé ètò ọ̀hún ni yóò tún máa mú ìmúgbòròdé bá ààbò ìpèsè oúnjẹ àti mímú ìrúgọ́gọ́dé bá iye èrè tí àwọn àgbẹ̀ tí wọn yóò máa ní tí ó mọ́ mímú ìyípadà dé bá ti ìlànà ojú ọjọ́ lẹ́ka ti ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Ògùn. Ó ti wá rọ gbogbo àwọn tí wọ́n jẹ àǹfààní ohun èlò ètò ọ̀gbìn tí wọ́n gbé kalẹ̀ yìí láti lò ó lọ́nà tó tọ́ lójúnà àti lè mú ìrúgọ́gọ́dé bá ìpèsè oúnjẹ nípínlẹ̀ Ògùn àti láti jẹ́ kí ààbò tó péye kó wà lórí oúnjẹ ní ìpínlẹ̀ yìí. Ọgbà bẹ́ẹ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn tí ń ha gbogbo akitiyan láti lè mọ ìrúgọ́gọ́ dé bá ohun tí wọ́n pè ní ìgbòkègbodò ọ̀fẹ́ jákèjádò ilẹ̀ adúláwọ̀ lójúnà àti lè mú ìrúgọ́gọ́ dé bá ètò káràkátà ìdásílẹ̀ àti ọ̀nà tí ètò káràkátà ní gbogbo ilẹ̀ adúláwọ̀ tí ó fi jágere. Mínísítà fọ́rọ̀ iléeṣẹ́ ńláńlá ètò káràkátà àti àgbékalẹ̀ iléeṣẹ́ ọ̀mọ̀wé Jùmọ̀kẹ́ Odúwọlé òun náà ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lónìí nílùú Àbújá tí ń ṣe olúlu ilé wa nígbà tí ń bá wọn oníròyìn ní gbólóhùn. Odúwọlé nígbà tí ń sọ̀rọ̀ lórí àbájáde ìpàdé Biafra Africa 2026 tí wọ́n gbé kalẹ̀ ní orílẹ̀-èdè Togo láìpẹ́ yìí. Ó tọ́ka sí pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ohun tí wọ́n pè ní ọkọ̀ òfurufú ti ilẹ̀ Nàìjíríà àti orílẹ̀-èdè Uganda lójúnà àti lè mú ìrúgọ́gọ́dé bá ìgbòkègbodò kọjá lọ sí ẹkùn ìlà oòrùn ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí arábìnrin ọ̀hún ti wí, ó ní ètò yìí ní láti lè mú àdínkù dé bá owó tí wọ́n ná lórí ìgbòkègbodò ọkọ̀ òfurufú pàápàá jùlọ láwọn ẹkùn ìlà oòrùn ilẹ̀ adúláwọ̀ lójúnà àti lè jẹ́ kí àwọn tí ń rin ìrìn àjò pàápàá jùlọ àwọn olókoòwò kéékèèké àti àwọn obìnrin tí wọ́n ní okòwò kí wọ́n lè jẹmúlá àǹfààní ọ̀hún tí wọ́n gbé kalẹ̀. Ẹ̀wẹ̀ gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Muhammed òun ló ti buwọ́ lu àtúntò àwọn ìgbìmọ̀ ìṣèjọba pẹ̀lú bí wọ́n ṣe fi ọwọ́ òsì júwèé fún àwọn kọmíṣánná 3 léè tẹ́ ti kúrò lára àwọn ìgbìmọ̀ àṣìjọba ọ̀hún tí wọ́n sì fi orúkọ àwọn èèyàn tẹ̀ sí ẹ̀yàn ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà fún àyẹ̀wò àti ìfòǹtẹ̀jàn. Gómìnà ọ̀hún ẹni tí ó jẹ́ olùgbàmọ̀ràn pàtàkì fún lẹ́ka ìròyìn àti ìlú koro Mukhtar Gidado òun ló kéde ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tó yọ̀ǹda lónìí
tí ń ṣe ọjọ́ ẹtì gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún ti wí kọmíṣánná fọ́rọ̀ ètò ìdókòwò iléeṣẹ́ ńláńlá àti àgbékalẹ̀ ètò Mohammed Salis Gamiwa àti kọmíṣánná tó ṣẹ̀dígbàdìgbẹ̀rẹ̀ kúrò lórí àléfà gẹ́gẹ́ bí kọmíṣánná fọ́rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ ọ̀hún ọ̀mọ̀wé làwà Rimiya Zayama òun náà ni wọ́n ti kọ́kọ́ dá padà láti jẹ́ olùṣàkóso fún iléeṣẹ́ ìjọba tí mú tí ọ̀rọ̀ ohun àmúṣagbára ìmọ̀ sáyẹ́ǹsì àti ẹ̀rọ ìgbàlódé tẹ́lẹ̀ ní báyìí wọ́n ti wá gba aṣẹ́ṣọ́ kúrò lọ́rùn àwọn méjèèjì léè tó yẹ pé ìjọba iná ni wọ́n ti wọ́gilé ìyanisípò wọn gómìnà wọn ó ti wá tẹ́wọ́ gba ìkọ̀wé fipò lẹ̀ kọmíṣánná tẹ́lẹ̀ rí fọ́rọ̀ ìdàgbàsókè agbègbè ìgbèríko àti iṣẹ́ tó ṣe pàtàkì èèyàn ní Farouk Mustapha. gómìnà ìpínlẹ̀ Kogi Usman Ododo òun ló ti tẹ́wọ́ gba olùkọ́ àgbà níléèwé àti àwọn òṣìṣẹ́ fún ti àjọ elétò ìdánwò NECO tí ó máwọn akẹ́kọ̀ọ́ méjì tí wọ́n dòòlà ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé ní iléèwé kan tí ń bẹ ní àgbègbè Ọlọ́wà lábẹ́ ìjọba àbílẹ̀ Dẹ̀kínà ní ìpínlẹ̀ náà àwọn afurasí àwọn oníyàn gbà wọ́n ní ilé ìjọba tí ń bẹ nílùú Lọ́kọjà tí ń ṣe olúlu ìpínlẹ̀ Kogi níbi tí gómìnà ọ̀hún ti gbé darapọ̀ mọ́ àwọn olórí àjọ ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ náà gómìnà Òdòdó òun ló ti wá gbóṣùbà káre fún àwọn ìgbìmọ̀ àjọ ẹ̀ṣọ́ aláàbò fún ti àṣeyọrí tí wọ́n ṣe láti lè dóòlà ẹ̀mí àwọn ọmọ náà bẹ́ẹ̀ ló ti wá ṣe ń dánilójú fún àwọn olùgbé ìpínlẹ̀ Kogi wípé akitiyan ti ń lọ lábẹ́nú o láti rí dájú pé gbogbo àwọn kọlọ̀rọ̀ sí tí wọ́n lọ́wọ́ nínú ìwà náà wọ́n lọ́wọ́ kílé ọba tẹ̀ tí wọ́n sì mọ̀ fi mú wọn jófin ó tún tẹ̀síwájú ní ọ̀rọ̀ rẹ̀ ó gbóṣùbà káre fún ààrẹ Bọ́lá Tinubu àti àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí fún àṣeyọrí tí wọ́n ń ṣe pàápàá jùlọ láti rí i pé wọ́n ń gbé ìgbésẹ̀ ní ìpínlẹ̀ Kogi ó ní ìpínlẹ̀ yìí ó ní kì í ṣe ibi ààbò fún ìwà ọ̀daràn. àkójọpọ̀ ìròyìn ó lẹ̀ ń tẹ́tí sí láti iléeṣẹ́ rédíò yìí wa Frontier 102.9 FM nígbà bá padà dé lábala ìkejì ìròyìn ọ̀hún ó ní láti fi ìròyìn ilẹ̀ òkèrè tó ń létí ẹ má yí kó ń bẹ̀ à ń padà bọ̀ láìpẹ́. ìpolówó ọjà ṣóun làgúnmu òwò fún òwò rẹ tàbí ohun tó ń ṣe lágúnmu ní iléeṣẹ́ wa Yewa Frontier 102.9 FM ẹ pè nọ́mbà yìí 0911 0000 118 kó lè yé wa yéké 0911 0 lọ́nà mẹ́rin 118 àti iléeṣẹ́ ńlá okòwò kékeré ẹ wá polówó ọjà yín lówó pọ́ọ́kú kí ẹ sì máa tà wàràwàrà. ẹ káàbọ̀ padà ǹjẹ́ láti darapọ̀ mọ́ wa káàkiri gbogbo àgbáyé ẹ bá a dọ́rẹ̀ lójú òpó Facebook wa nípa títẹ Yewa Frontier 102.9 FM tó bá jẹ́ lójú òpó Instagram, YouTube, TikTok àti ìtàkùn X ẹ tẹ @Yewa Frontier FM fún àwílé tàbí ìtanilólobó lórí ìròyìn ẹ kàn sí wa lórí nọ́mbà yìí 0911 0 lọ́nà mẹ́rin 140. ìyókù ìròyìn náà rèé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ni wọ́n ti kọ ìwé ẹ̀sùn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tako àwọn géńdé ọlọ́mọkùnrin mẹ́ta léyìí tí wọ́n ní wọ́n fi pínpín ọba gbé lórí ẹ̀sùn ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ ògówẹrẹ àti àwọn olùkọ́ ní iléèwé tí ń bẹ ní abẹ́ ìjọba àbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n ní Abdulrasaq Umaru tòmọ́ Yunusa Musa àti Samsu Adamu Sani wọ́n ní wọ́n ń hu ìwà ọ̀daràn ìwà ìdomi àlàáfíà ró ìjínigbé àti ìwà mímọ̀ wakùsà lọ́nà tí ò bófin mu ìwé ẹ̀sùn yìí ó ní wọ́n kọ tí wọ́n sì tẹ́ pẹ̀rẹ̀ kalẹ̀ níwájú ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ tí ń bẹ nílùú Àbújá lónìí.
nàìjíríà bọ́lá ahmed tinubu ó ń lọ ti buwọ́lu ìwé àṣẹ kan lẹ́yìn tí ó ní ṣe pẹ̀lú ṣíṣe àgbékalẹ̀ ibùdó fún ti gbígba àwọn dúkìá lẹ́yìn tí ò bófin mu àti ọ̀nà tí wọ́n fi máa mójútó níbàámu pẹ̀lú ọ̀nà tó tọ́ gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún ti wí lẹ́yìn tí wọ́n yọ̀ǹda lónìí láti wo ẹni tó jẹ́ olùgbàmọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti àgbékalẹ̀ ọgbọ́n àtinúdá báyọ̀ ọ̀nànúgà wọ́n ní ìwé àṣẹ yìí ó náà ló lọ níbàámu pẹ̀lú ti abala ojú ìwé karùn-ún ìwé òfin ọdún 1999 ìwé àṣẹ náà ó ní ó ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní wàràǹṣeṣà tí ó sì máa dáàbò bo àwọn ọmọléèdè nàìjíríà takunta pè ní ìwà jìbìtì àti mímọ́ ọlọ́run lọ́wọ́ gbà gbígba owó mímú wíwá tó ní ṣe pẹ̀lú ṣíṣe ń gbọ̀wọ́ ìwà ọ̀daràn àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ ni yóò tún jẹ́ ọ̀nà kan gbòógì láti máa pa owó wọlé lábẹ́nú fún ìjọba àṣẹ yìí òun náà ló ti dídí pẹ̀lú ṣíṣe ìdásílẹ̀ ọ́fíìsì kan lẹ́yìn tí wọ́n pé yóò jẹ́ ẹ̀ka kan tí sẹkítẹ́rì àti wọn tí yóò sì wà lábẹ́ báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè nàìjíríà. ìròyìn ilẹ̀ òkèrè àjọ ọlọ́pàá lónìí ó ní ti sọ pé ọkọ̀ kan tó kún fún àwọn ògo wẹrẹ tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ti ń padà bọ̀ lẹ́yìn ìgbà tó lọ rè kó àwọn akẹ́kọ̀ọ́ nílé ìwé náà ló ti ṣe kòǹgẹ́ ìjàmbá lójú pópó kan tí ń bẹ ní orílẹ̀-èdè Uganda níbi tí àwọn akẹ́kọ̀ọ́ ògo wẹrẹ tó nǹkan wọn jẹ́ 20 níye àti àgbàlagbà kan tí wọ́n ti gbé jẹ́ pé ẹlẹ́dàá gẹ́gẹ́ bí ìròyìn ti wí àwọn ajẹ́ ọlọ́pàá sọ wípé ọkọ̀ wọn ó náà ní padà bọ̀ látàrí pé lọ rè kó àwọn akẹ́kọ̀ọ́ ní ìlú kan tí a pè ní CP4 tí ń bẹ ní agbègbè Kamsowa ní orílẹ̀-èdè náà tó sì jẹ́ pé ó ṣe kòǹgẹ́ ìjàmbá lójú pópó inú àtẹ̀jáde tí àwọn àjọ ọlọ́pàá tí wọ́n yọ̀ǹda lórí ìtàkùn X wọn ó fi hàn pé awakọ̀ wọn ó náà ló sì kọ̀ wà lásìkò tí ọkọ̀ náà tó forí sọ òkúta ńlá kan tí ń bẹ lójú pópó tó sì mórí lé ẹ̀bá etí igbó ìṣẹ̀lẹ̀ ìjàmbá yìí òun náà ló jẹ́ in tó fara pẹ́ eléyìí tó wáyé ní oṣù kẹwàá ọdún tó kọjá lórílẹ̀‐èdè Uganda níbi tí àwọn ọkọ̀ akérò méjì tí wọ́n ti gbé forí sọra wọn ní pópónà márosẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sì rán òǹkà èèyàn mẹ́rìndínláàádọ́ta lọ sọ́run àsàǹtì gẹ́gẹ́ bí ìròyìn tó jáde lọ́dún 2024 wọ́n ní bákan náà ẹni ọ̀pọ̀lọpọ̀ òǹkà àwọn èèyàn tí wọ́n jẹ́ pẹ̀lẹ́dàá nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó tó wáyé wọ́n jẹ́ 5,000 àti 450 bẹ́ẹ̀ náà tó sọ pé àpapọ̀ ìṣẹ̀lẹ̀ ìjàmbá tó ṣẹlẹ̀ ó jẹ́ 4,000 àti 4,406. ó dáa bá a bá bọ́jú tá a bọ́ mú tá àgbọ̀nsalẹ̀ lápadà wàá darí ẹ̀ sí. ǹjẹ́ ká tó máa dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa tàṣálẹ̀ òní àwọn kókó amẹ́nubàrí lẹ́ẹ̀kan sí i. nínú ìròyìn ọ̀hún láti fi tó létí pé ìjọba ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àjọṣepọ̀ àjọ kan tí ń ṣe àgbékalẹ̀ owó rọ̀bìrọ̀bì fún ìdàgbàsókè ètò ọ̀gbìn lágbàáyé èèyàn ní àjọ IFAD lónìí ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò pínpín ohun èlò ọ̀gbìn fún àwọn ọlọ́gbìn gbàgùdá tá a mọ̀ sí ẹ̀gẹ́ tí àpapọ̀ òǹkà wọn jẹ́ 2,000 àti 2,500. bẹ́ẹ̀ ni lẹ́tún gbọ́ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti buwọ́lu ìwé àṣẹ kan tí ó ṣe ìdásílẹ̀ ẹ̀ka kan lẹ́yìn tí ó máa gba àwọn dúkìá tí àwọn tó ti hùwà ìbàjẹ́ tí wọ́n ní bẹ́ẹ̀ ni yóò tún máa jẹ́ ọ̀nà kan láti máa pawó wọlé fún ìjọba àpapọ̀ ilẹ̀ yìí olúlu iléeṣẹ́ àjọ náà oní àmọ́ gbé kalẹ̀ ní báǹkì àpapọ̀ ilé wa tí ń bẹ ní ilẹ̀ yìí. lákòótán tó jẹ́ ìròyìn ilẹ̀ òkèrè ẹ gbọ́ pé àjọ ọlọ́pàá lónìí ni wọ́n ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ọkọ̀ kan tó kún fún àwọn ògo wẹrẹ tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tí ń padà bọ̀ láti iléèwé ló ti ṣe kòǹgẹ́ ìjàmbá ojú pópó ní orílẹ̀-èdè Uganda tí òǹkà àwọn akẹ́kọ̀ọ́ tó tó 20 níye àti àgbàlagbà kan tí wọ́n ti jẹ́ pé ẹlẹ́dàá.
Olúwafúnmiláyọ̀ Alex Òní ní olótù ìròyìn ọ̀hún. Olúwaṣeun Ọlájọrin ló kà sí ti ìgbọ́yìn tí mo sì ń kí n pé ẹ kúrọ̀lẹ́ o àsìkò dédé àsìkò yìí.